ti jí mi gbé lọ. tí wọ́n ti jẹ́ ọ gbé lọ níbo wọ́n jẹ́ ọ gbé lọ arákùnrin. ìdí ìrọ̀kọ́ ni. ìdí ìrókò. wọ́n jí mi gbé lọ. èmi ẹgbẹ́ ta àpòsíkọ̀lá káyíká. mo gbàlejò lónìí ẹ̀yin èèyàn mo gbàlejò. àjànú ńlá ni mí. arákùnrin ṣe sùúrù àlùjànnú ńlá ni èyí tó bá pàdé náà èmi náà ààbò èèyàn ààbò àlùjànnú lè torí iná o. wọ́n arákùnrin òòsà ti gbẹ́nu mi. ó ju tiẹ̀ lọ mẹ́rìndínlógún ni. mẹ́rìndínlógún igba òòsà ní bẹ́ẹ̀ ní èmi náà. mo gbé mi fúnra mi nìkan. o gbé òòsà mi. bẹ́ẹ̀ni. fúnra ẹ ló gbé òòsà mi. iṣẹ́ wo ló ń ṣe gan. yóò dáa fún ọ mo fẹ́ dáa fẹ́ tọmọ nìyẹn ni. àní iṣẹ́ wo gan ló yàn láàyò tó ń ṣe láàárọ̀. rẹ́gí ni mo ń ṣe. ọ̀ ń rẹ́gí igi ló ń rẹ́. tó bó o lo ṣe pàdé òòsà tí ń bẹ́nu rẹ ẹ̀yin èèyàn máa bọ̀ ọ́ bó o lo ṣe pàdé òòsà tí ń bẹ́nu rẹ. ó tó àkókò kan mo ní iṣẹ́ tí mo fẹ́ fi tọ́pọ̀. ní ìlú Àjàwà dáadáa òun ni mo ti sọlẹ̀. nílùú Àjàwà. dáadáa òun ni mo ti sọlẹ̀. àwọn amòkùnsíkà wọ́n jí mi gbé wọ́n tà mí fún àwọn tí ń ṣe eré ìtàgé. wọ́n tà ó fún àwọn tó ń ṣeré ìtàgé tó. wọ́n jí mi gbé lọ. ẹ máa bá mi ṣíà ẹ̀yin èèyàn máa bá mi ṣíà ṣé kó onígbàlejò lónìí ẹ máa bá mi ṣíà. lára àwọn tó rí tí ń wọ̀ mí tí kẹsàárì tí bá ti lè ń gbọ́ tí mò ń sọ yìí mọ́fì ọmọ tí a jọ dàpọ̀ nígbà náà. ó dá ọmọ dáadáa. bẹ́ẹ̀ni. ìgbà tí wọ́n á jí ọgbẹ́ ńkọ́ arákùnrin. mo jẹ́ ọwọ́ arákùnrin kan wọ́n pè ní Afọlábí òun ni máa ń lò mí ní èlé ní orí tàbí so orí ìtàkọ́ ní òṣòtò wọn àjọ mọ́ ní ọgbà amòkùnsẹ̀ kàríwá ni wọ́n parí ọgbà nígbà náà ní ẹjọ́ bínú jáde bò ní irun rẹ̀ ó bọ́ ẹni tó ní lọ ọgbà mo lọ sí ìdí ìrókò níbi tí mo ti ń gé igi ayọ̀ rẹ̀ ẹni mo ti ká ẹni àrùn mi. ìgbà tó dé ìdí ìrókò ó wá ń gé igi gẹ́gẹ́ bí iṣẹ́ òòjọ́ rẹ̀ ìgbà tó gé igi ìhun lulẹ̀ kí ló ṣẹlẹ̀. ibẹ̀ ni mo ti ká òòsà létí òòsà ńlá. òòsà àkọ́kọ́ kí lorúkọ ẹ̀. ǹjẹ́ Ajidun ajẹ́ ẹ̀fẹ̀ yẹn má bì. Ajidun lorúkọ òòsà àkọ́kọ́ tó pàdé. ajẹ́ ẹ̀fẹ̀ yẹn má bì. lẹ́ẹ̀kejì mo pàdé láàánú ògiri oko. ó pàdé èṣù. bẹ́ẹ̀ni ọ̀dára ògiri oko àrùkù olóò má sọ̀fẹ́ mo mẹ́ ẹni àjò ó gbé mi lọ sí ìlú Olókùta mo lọ bá Ọbàtálá Ọbàtásà ọba takuntakun ẹkọ dànù kọ tẹ̀lé mi ilé yá oníṣẹ́ tọpọ̀ tọfẹ lọba sí. tí ó bọ̀ ọ́ ṣe. bẹ́ẹ̀ni ó rí. ẹ̀yin èèyàn wa ẹ máa bá mi ṣíà ẹ máa ṣíà ẹ jẹ́ ẹ bó lọ fà. ìgbà tí òun jẹ́jẹ́ mi mo padà sí ìlú Àjàwà mo ń bá kálukú wọn ṣe tẹ̀rù tọmọ gbogbo tí mo ní òun ni òfin bá wọn ṣe ọ̀bí nígbà tó yá àwọn amòkùnsíkà wọ́n ní àfi dandan kí àwọn ọmọ àbàlùjẹ́ wọ́n ní kílódé ẹ fi lulẹ̀ mọ́ ọ̀gbọ́ o ẹ fi lulẹ̀ mọ́ ọ̀gbọ́ o wọ́n lé mi ní ilé mi àkọ́kọ́ mo fi ilẹ̀ fún wọn o tó bọ́ sí omi. ilé tó dárúkọ òun ilé èrè àkọ́kọ́ òun ṣé ìwọ ló kọ́ sẹ́nu igi ni àbí inú ayé ni mo kọ́ sí. inú ayé tá a wà yìí náà ló kọ́ sí ó dà báwọn. ní ìlú Àjàwà ni mo lọ kọ́ sí. mo gbé ara mi pamọ́ jẹ́jẹ́ mi mo jẹ́ kẹ́ni kankan kórè mi màmá ń bá wọn ṣeré tọ́pọ̀ wọ́ sọ́ọ́rí wọ́n pe arákùnrin kan ní Gideon ó wá rán àwọn ọ̀dọ́ sí mi pé kí wọ́n wá parí ó sáláwẹ̀ ẹ ń bínú ó sún sẹ̀kẹ̀sẹ̀ o olóyè àní ìyá mi onígbà wọléwọlé onígbà ọ̀tá orí mo pàdé ẹ̀ ó gbé ìyá mi gàgà náà mi. ó gbé mi. bẹ́ẹ̀ni wọ́n ò sí òòsà kankan lórí lẹ́mọ̀ inú èmi èbìtà ìgàgà ni gbogbo wọn wà torí ẹ̀yin èèyàn tó mú. èbìtà tó dárúkọ òun ṣé èṣù ni ọ́ ni. gbọ́ mò ń gbọ́. ọmọ nìyẹn ni mí ni mo fi gbọ́ gbogbo tó ń wọ nǹkan sórí ní àkókò tó bá wù mí tí n bá ti fọwọ́ gbá inú mi tó ń wò yìí oríta tó bá wù mí ni wọ́n pè jáde. iná ló pè jáde. bẹ́ẹ̀ni tájọ máa ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ ní ìpínlẹ̀ ọkọ̀ tó ń wò yìí wọ́n ti mi mọ́lé ọjọ́ 10 láwọn gíga rìn náà mo tó fi hàn lẹ̀ wọn bá wọn jà èmi tó mọ̀ pé ìwé sunu okùn ó fi mí lẹ̀ mo tó fọwọ́ wọnú wọ́ ètò múnú bí mi láàrin yìí òun ni pé òru òní inú tó fẹ́ rán àwọn àgbà nípa sí mi pé wọ́n wá pa ní sórí agbára mi ọ̀ka mọ́ ó dé fi tẹ́ èèyàn lé sí o wọ́ tí ìgbà èèrà
tó bá bá atẹ́gùn tèmi yìí wọ́n fẹ́ bàjá wọ́n sọ̀rọ̀ ní sẹ́kù gbọ̀nà mi tẹ́ ẹ bá gbọ́ pé ogun kó ìlú àjà wà fúnra wọn ẹ̀dọ́gbọ̀n lẹ́rù kì í sẹ́mi wọ́n fẹ́ bàǹgà ní sì bàǹgà lóde kọ́kọ́ wá fi tó ẹ̀yin ọmọnìyàn létí o ti ṣáájú sọ wípé ipá àrí ò ká mọ́ ìlú fi tọ́ àwọn èèyàn létí àbí ipá àrí ò ká mọ́ agbára àrí ò ká mọ́ o ti sọ àwọn òṣàájò ní méjì tó kó ní ìlú wo ló ti kó ìdí ìrókò ṣé méjèèjì ó gbé mi ni ó gbé méjèèjì ni. àwọn òòṣà méjèèjì ọ̀hún kí ni wọ́n máa ń jẹ. ẹ̀kọ́ lásán àtàkà ìyẹn ń gbà lọ́rọ̀. ẹ̀kọ́ àtàkà lásán. nǹkan dé lónìí. ẹ̀yin èèyàn wa ẹ máa bá mi bò ẹ máa bò kí ni àǹfààní tí àwọn òòṣà rẹ̀ yìí kí ni àǹfààní tí wọ́n máa ń ṣe fún ara ayé gan torí gbogbo òòṣà tó ló gbé mi ní sí bí ó bá ní àǹfààní kan tí ń ṣe fáyé irọ́ ní lásán ni. mo sọ fún ọ pé gbogbo ẹ lẹ́yìn kọ̀ọ̀kan tí n bá ti nílò rẹ̀ mo máa ń pè òrìṣà òkú tó wò ẹ̀nà mi lọ́wọ́. lákàáyé. bẹ́ẹ̀ni ọ̀sìnmọ́lẹ̀ inú mi lẹ́ ń gbé ó mọ tó fà ní wo òrìṣà kan ṣoṣo ṣebí ní Elédùmarè dá tí ń tẹ́ bọ́ra ní kojú ẹ̀ bọ́ra tí ń jẹ́ látọ̀ ọ́ pa àwọn ọmọnìyàn wọ́n mú agbára dé ọ̀dọ̀ rẹ̀ pé kò sànú àwọn ọ̀sẹ̀ oríṣiríṣi òòṣà tọ́pọ̀ fún ọ̀gbọ́n àkókò tó yẹ kẹ́ ẹ fi sin Ọlọ́run ẹ wá fi sin èṣù ẹ fi sin èṣù ẹ fi sin ilẹ̀ irọ́ ni. ìjẹ́ ìwọ gangan ìjọ ní àkókò kan tó fi ń sin ọba tó dá àwọn òrìṣàánú rẹ̀ yìí. dáadáa ni tí n bá sẹ́ni kò ní jẹ́ wọn mọ jẹ́ mi sọ pé Ọlọ́run ni ọba àkọ́dá òun gángan òun ló ní gbogbo òrìṣà lọ́dọ̀. mo rí kinní kan bá mi nawọ́ sókè báyìí ọwọ́ méjèèjì jẹ́ kí n rí jẹ́ kí iṣẹ́ kí ni àwọn eléyìí ń ṣe fún ọ báyìí ebi ni sáṣe báyìí. àwọn ọdẹ wẹ́lẹ́wẹ́lẹ́ táwọn ìyá mi tẹ kó ní lọ ni tí a ní kí fi ṣèdájọ́ àwọn ọmọ aláìgbọràn nínú ajé tó ń wò gángan wọ́n agbára kan ṣoṣo ní gbogbo àwọn ọmọ aráyé ni wọ́n ń wá kí òun ní agbára náà lẹ̀ òun lè fi lọ lé iye mọ́jà lè fi lọ gbọ́ òwe arákùnrin jòkó fúnra mi ọwọ́ mi lọ́wọ́ ọwọ́ mi lọ́wọ́ ọwọ́ mi gángan lọ́wọ́ fúnra mi ọwọ́ mi lọ́wọ́ ọwọ́ mi lọ́wọ́ ọwọ́ mi gángan lọ́wọ́. bẹ́ẹ̀ ni sájòkó. ẹ̀yin èèyàn wa ẹ máa bá mi ṣíà ẹ máa ṣíà ẹ jẹ́ ẹ bó lọ fà. sájòkó kí ni ará àjà wa ó ṣe tí gbogbo ohun tó ní ní ó ṣẹlẹ̀ sí wọn yìí ò fi ní í ṣẹlẹ̀. ẹ tí wọ́n fẹ́ ẹ kí wọ́n kìlọ̀ fún Gideon olórí ogun wọn tí wọ́n fẹ́ wà lá. Gideon lórúkọ ẹ̀ ń jẹ́ ẹ̀yin ará àjà wa sẹ́yìn gbọ́ ó ní ẹnìkan jẹ́ Gideon kí ni Gideon ṣe fún ọ. yọ̀ọ̀dà fún ọ̀pọ̀ wọn mú tí mo ṣe fún ó ní kí n filẹ̀ ní àkọọ́lẹ̀ mo pọ̀ mẹ́ mo sá lọ bọ̀ mí mo wá lọ ṣiṣẹ́ fáàmì jẹ́jẹ́ ó tó ní kí pọ̀ mẹ́ pé kí ni mò ń jẹ kí lọ́kọ̀ ó rí sórí àwọn ọ̀sán tèmi tó ń wọ̀ yìí wọn kì í ṣe ibi ire ni wọ́n máa ń ṣe. wọ́n ní ṣe ìka wọ́n agbésùnmọ̀ mi ni ó fẹ́ kí bọ́ọ̀mù ṣiṣẹ́ mi èmi kò ní ṣe torí àwọn òṣàánú mi òótọ́ òun ni wọ́n tẹ̀lé wọ́n ilẹ̀ òun nìkan ní ìdúgbò Elédùmarè tọ́kù lórílẹ̀ tó ń wọ̀ yìí ó bá mo wá kan mo pè kó lè tẹ̀ mí kó lè pè mí òun ló jẹ́ kí n mọ̀nà débi tó ń wọ̀ yìí kan mo débí rí. òòṣà lójú ọmọ síbẹ̀ ẹjọ́ wá ni arákùnrin jókòó mi jókòó ṣé ìwọ ló mú òòṣà wá ni àbí òòṣà ló mú ọ wá òòṣà ló mú ọ náà débì ẹkùnrin o arákùnrin àwọn òòṣàánú rẹ yìí tó bá ti á jẹ́ pé ọ̀rọ̀ fẹ́ lágbára kí ni àwọn nǹkan tó máa fi tu àwọn òòṣà yìí tó jẹ́. náà ni wọ́n fi ń sọ pé kí a tètè kìlọ̀ fún gbogbo alágbára yé kí wọ́n ṣe jẹ́jẹ́ o wọ́n kò sí alágbára kankan láyé lẹ́yìn Ọlọ́run. bẹ́ẹ̀ ni. wọ́n gbogbo agbésùnmọ̀ ọgbọ́n ẹnu lásán ní náà tí alágbára ọba ṣe jẹ́jẹ́ èmi ilẹ̀ ọ̀fẹ́ pàjà kò sí alágbára náà. ṣé òòṣàánú rẹ nílẹ̀ ni àbíwọ gangan nílẹ̀. èmi ní ilẹ̀ gbogbo òòṣà ní ilẹ̀ ti gbé mi. ìwọ ní ilẹ̀. bẹ́ẹ̀ni àtẹ̀ẹ̀ka ọmọ ẹlẹ́lẹ́ ọ̀rọ̀ ọmọ ọ̀dì lágbàmú. arákùnrin ọ̀rọ̀ ẹni yìí ṣé kò fẹ́ jọ ọ̀rọ̀ ọlọ́pàá mẹ́ta àbí ìwọ àti ọlọ́pàá mẹ́ta ẹ mọ́ra. ẹ mọ́ra àbí ọ̀rọ̀ wọn fẹ́ jọra díẹ̀díẹ̀ o ìwọ ní òmò ń tó wọn àbí ọ̀rọ̀ wọn fẹ́ jọra díẹ̀díẹ̀ ni because òun náà sọ pé òun lọ lọ́hùn nígbà kan arákùnrin náà ti sọ pé òun ní ilẹ̀ báyìí. ìlànà alágbára tó bá lò lọ́nà mọ́ bí dọ́dọ̀ rẹ̀ wọ́n bàjá. kò tí ẹ nídìí ọbàjà Ọlọ́run ti bàjà fún rẹ̀. kò tó bẹ́ẹ̀ jókòó àní o jókòó jókòó.
gbogbo ohun tó wà ń bẹ nínú rẹ yìí ní òun ní nǹkan tó máa fi tò wọ́n tó jẹ́ pé ó sọ. Ọlọ́run ni mo bẹ̀ dákun ọba àdìkẹ́ ayé ọba àsàkẹ́ ọ̀hún èmi kò lè dá ìjàlá ṣàánú mi jẹ́ kí omi lásán kó mọ jẹ́ ohun ẹ̀jẹ̀ àwọn ọ̀rìṣà mi wo tí n bá jẹ ẹ̀kọ́ àtàkàtún mẹ́ni hùn ó ní àkókò yìí òun ní ìdájọ́ kọkànlá òrìṣàkòrìṣà tí kò bá ti lè gba omi fún ohun ẹ̀jẹ̀ rẹ̀ á parun. bẹ́ẹ̀ni àwa náà gbàgbọ́ bẹ́ẹ̀. ó ti yá ní báyìí gbogbo òrìṣà tó rí láyé omi òun làwọn fi sìn wọn èyí tí ò bá ti lè gba omi á parun. tá a bá wá ti bá Gideon sọ̀rọ̀ tí Gideon bá ti gbọ́ ọ̀rọ̀ tí òun sọ yìí ṣé ó ti tán kò sí wàhálà mọ́ arákùnrin ṣé ìwọ náà gbà bẹ́ẹ̀. bẹ́ẹ̀ni. Gideon ṣé ìwọ mọ Gideon nílùú Àjáwà. nítorí fẹ́ ṣe fíìmù gẹ́gẹ́ sí kékeré torí mi ní fífi ìyà jẹ ẹni tẹ́ ń wò yìí. torí rẹ ni. bẹ́ẹ̀ni èsì ṣe torí mi ni. kí ló da ìwọ pẹ̀lú arákùnrin o. èèmọ̀ tí mo ṣe fún wọn o èèmọ̀ tí mo ṣe fún wọn àtìgbà tí bàbá mi ti kú báyìí ní ẹ ti ń dà mí láàmú èèmọ̀ tí mo ṣe fún wọn wọn kọ́ fìbọn lé mi lódìdí ọ̀sẹ̀ kan láti alẹ́ láti bíi náà báyìí lódìdí bíi fọ́ ọjọ́ kejì. àwọn èèyàn máa ń gbọ́ ní Àjáwà kó má jẹ́ pé rọ́lẹ̀ ń pa o. tí Gideon bá wá síbí yìí tó bá ní rọ́lẹ̀ pa ńkọ́. a ti máa retí Gideon nílùú Àjáwà. gbogbo orúkọ wo ni wọ́n tún mọ arákùnrin wọn sí. kí ló wá da ìwọ pẹ̀lú rẹ̀ pọ̀. kí ló ní o ṣe báwo lẹ sì jẹ́ síra yín kí ló pa yín pọ̀. ẹbí kan ṣoṣo ni ó fẹ́ máa kó ogun àṣàbẹ̀rẹ̀ àwa sì dàdúró àníràn àlìbára bọ̀ ó wá sọ pé tá a bá ti lè wà lábẹ́ rẹ̀ àdìgbẹ́rù láíláí láàánú tó fi lè ti bá ti lè wà lábẹ́ rẹ̀ òun ìgbẹ́rù òrìṣà inú mi kó fọ́nìbalẹ̀ òrìṣà ẹgbẹ́ rẹ̀ kankan. arákùnrin mo fẹ́ béèrè nǹkan kan ìbéèrè ṣé béèrè ò fàjà. kò sí ìbéèrè tí mo ní dáhùn. ṣé kò ní fa ìjà. ìjà bò ó. mo fẹ́ béèrè nǹkan kan ṣé ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ṣé kì í mu nǹkan bóyá bíi egbògi olóró ṣé kì í mu ń béèrè ni o ìgbà tó ti ní ìbéèrè ò fàjà kì í mu. ìgbọ́ ṣé ìwọ yìí mu wá jẹ́ kí n ṣe báyìí ẹni tó jókòó lẹ́gbẹ̀ẹ́ ìwọ náà yìí alálùjẹ̀nu yìí ṣé kì í mu nǹkan kan. èmi máa mú o. ó máa mu nǹkan. mo máa mú. ṣe sùúrù òrìṣàláwẹ̀ ṣe sùúrù ṣé kì í ṣe pé nǹkan tó mu iná ni ó fa bó ṣe ń ṣe yìí ṣé bẹ́ẹ̀ rí o fàjà. iná ni nǹkan tí mo fẹ́ náà ni pé kẹ́ ẹ dáhùn àwọn ìbéèrè yẹn ẹ rí i pé mo ń béèrè pé ṣé béèrè òsán ni. mọ́ kí gbé àwọn aráalé gan gbọ́rọ̀ ẹ̀ dáadáa báyìí oṣù márùn-ún ni wọ́n fi ṣe kí ni wọ́n lò ó ṣe nígbà wọn kí wọ́n láwọn fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ tí wọ́n fi lé ọkùnrin. òrìṣà tó yára mi gangan ẹ lọ fẹ́ gbà ẹni tó sì gba òrìṣà ara mi tó ń wí yóò jẹ ẹ̀dọ̀ ọkàn mi lẹ́ni tí ó gba òrìṣà mi tó ń wí yóò pa mi tí ó là tí ó yọ ọkàn mi. Ọlọ́run tiẹ̀ níjó orí rẹ̀. etí wà fẹ́ kankan tó dé wánu sórí bẹ́ẹ̀ kẹsì pé wọ́n mọ́ tí mo sì. ṣé ẹ ní nọ́mbà ẹni tẹ́ ń darúkọ yìí lọ́wọ́. gbọ́dọ̀ jọ rẹ pé wọ́n ní nọ́mbà rẹ. lẹ́jọ́ rẹ pẹ̀lú rẹ ṣùgbọ́n gbogbo gbogbo tí ń ṣẹlẹ̀ láàrin. tá a bá pè tó bá wá síbí ṣé ẹ lẹ́jọ́ jókòó ká béèrè ohun tí ń bẹ láàrin yín. ọ̀yá kẹ́ bá ń bẹ tí mo sì fún. Gideon àbí nílùú Àjáwà Gideon nílùú Àjáwà mo mọ̀ wípé bàbá wa kábíyèsí alájáwà wọn ń gbọ́ mi báyìí wọn ó tètè bá wa ránṣẹ́ sí kó yọjú sí àbáyé báyìí. nígbà tí wàhálà bẹ́ẹ̀lẹ̀ ó sọ pé ìyá ti ń jẹ àwọn ọ̀dọ́ ọ̀lú mi ó ti tẹ̀ wọ́n lọ́rùn pé òun lè fèsì ẹ̀ èmi mo lè fèsì ẹ̀ gàgà kò sí tí ó sì fi mi èmi mo lè fèsì ẹ̀ gàgà kò sí tí ó sì fi mi bí ogun bá mi nínú gbó. ó dà ẹja ṣe báyìí ẹ lọ dúró dè mí níta mò ń bọ̀ wá ń mọ̀ bá ṣe yanjú rẹ̀.